Ẹ kú dédé àsìkò yìí o, Àdùkẹ́ ọmọ abúlé yìí tún dé lórí ètò lónìí o. Mo tún ní ìbéèrè bíi mélòó kan ká tún jọ yànnàná ẹ̀. Tí Yorùbá bá pàrokò tán fi sùúrù pàrokò ránṣẹ́ láyé àwọn bàbá wa, ìtumọ̀ rẹ̀ ni wípé ọ̀rọ̀ náà ó sú mi. Tá bá fi sùúrù pàrokò ránṣẹ́, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ náà ó sú mi. Ó tó ṣe bí òwe, ẹ̀yin bàbá mi àti ìyá mi, òwe ni wọ́n máa pa wọn tó wọn ò ní pànìyàn. Oníyẹ̀yẹ́ ó kú lọ́jọ́ tó jò ń rò. Oníyẹ̀yẹ́ ó kú lọ́jọ́ tó jò ń rò. Ó ní Ọlọ́run ń sunkún òun. Oníyẹ̀yẹ́ kú lọ́jọ́ tó jò ń rò, Ọlọ́run ń sunkún òun. Kí ni Yorùbá ń pè lẹ́ran kàsì? Wọ́n á ní ẹkùn kì í jẹran kàsì. Ẹran kàsì ni ẹran ọjọ́ kejì. Ẹran ọjọ́ kejì ó ní ẹran kàsì. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò ní parẹ́, kò ní parun. Àdùkẹ́ ọmọ abúlé ló kí i. Ẹ ṣé o.